ẹ̀yin là á mọ̀ wípé àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá ní Ìbàdàn bì. Kábíyèsí nígbà tí àwọn ọ̀dọ́ sọ pé àwọn fẹ́ tú síta àwọn àkọ́kọ́rí wípé àwọn àgbà sì wà nílùú àgbà tó sì wà nílùú òun náà ni ẹ̀yin àtàwọn ìjòyè ìdí rèé tí a fi koríkorí láti wá nítorí wípé tí àwọn ọ̀dọ́ bá tú síta wọ́n á jẹ́ kí ìlú kó dàrú ìlú ọ̀tẹ̀ nítorí ní dàrú kábíyèsí. ẹgbẹ́ fún oríro lẹ́ni tó sọ̀rọ̀ ní àná à ń gbọ́ wípé àwọn èèyàn wa tó mú ní ọ̀nà àìtọ́ wọn mú wọn wọ́n jí wọn gbé ní ọ̀nà àìtọ́ wọn náà ti kó wọn sí underground wọn náà ti fi wọn sí sẹ́ẹ̀lì underground gbogbo ọlá sì mọ̀ wípé anybody tó bá ti fi sí underground kò ní ráyè mí ìtumọ̀ ẹni kan fẹ́ pa wọ́n ẹni tó wọ́n fẹ́ wá arise under law tí àwa ò kà sí mọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan lọ́wọ́ Nàìjíríà ò ti jẹ́ mọ́ because lọ́wọ́ Nàìjíríà ti ń fi ọ̀daràn lẹ̀ ó ti wá ń gbé ẹni tí òun jẹ́ ọ̀daràn Chief Sunday Igboho Chief Sunday Igboho wọ́n pa wá wọ́n fi pàmbá àwọn ìyàwó àtàwọn àbúrò wa lò wọn ò jẹ́ ká lọ sóko mọ́ wọ́n fẹ́ kébi pa wá ó dòwò òfẹ́ ẹjọ́ ẹ má bínú kábíyèsí kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn àtìgbà tí a ti ń lọ káàkiri a ò rí pé bí wọ́n fa wàhálà níbi kankan rí àṣeráyì nínú Ìbàdàn àṣelé Oǹdó àṣelé Èkìtì àṣelé Ọ̀ṣun àṣelé Ògùn àṣelé Àkúrẹ́ gbogbo ẹ̀ àṣelé Kwara kò sí tó ti fa wàhálà rí kí wọ́n á ní wípé wọ́n wá ń dìkílẹ̀ àti Sunday Igboho wọ́n tẹ̀ bí ọ̀daràn yìí láàrin ẹgbẹ́ kábíyèsí àwa náà mọ̀ ìtọ́jú òfin sọ̀rọ̀ ní pé àwọn ọ̀gá wa ti sọ̀rọ̀ fẹ́gẹ́ méje ṣùgbọ́n àwọn náà mọ̀ wípé ẹgbẹ́ wa fi sí underground kò ní lè ráyè mí. Àwọn náà máa pa àwọn ọlọ́pàá lọ. ọjọ́ méje yẹn ti pọ̀ jù àti bí àwọn lọ́yà lọ síbẹ̀ ọ̀jẹ̀ kí àwọn lọ́yà wà rí mọ́ Ọ̀jẹ̀ kọ́ rí ó ti tó ẹjọ́ ẹgbẹ́ ìwọ sọ̀rọ̀. ó ti ẹ̀ máa di wàhálà tó bá ti kó wọlé ó ti di wàhálà báyìí. ọjọ́ méjì péré abẹ́yìn ẹ bá wọn gbé gbèsè yìí lọ́balọ́ba ẹ̀sìnkà kábíyèsí o. lẹ́yìn wẹ́nẹ̀sì tó mọ̀ wàhálà bá ti rí wọn wàhálà gbogbo ọlọ́pàá tó bá wà. Jẹ́ kéèyàn rí ẹwà gan rí mọ́tò kò ní ló dé. Àwọn ọjọ́ pọ̀ tó ṣe bá ti lẹ́kọ̀ọ́ wọlé ìṣòro kó lọ́jẹ́ wọn lógún. Àwọn ọ̀pẹ́ yìí lábẹ́kẹ̀ bá wa iṣẹ́ lórí lórí tó kéré. Aṣáájú ilé ìwé àdúgbò ṣe fún ààrẹ jẹjẹ bá ọkọ̀ lọ́dọ̀ wa. Wọ́n ní àgbà tó ní àgbàdàgbàdàgbà ni wọ́n ní àgbà tó ní àgbàdàgbàdà àgbàkẹ́tàlá tágbàdà tágbàdà lórí ìlú bàbá ẹni tó kó bá yé ẹni ò fi onígbà ọ̀nà ìjà lórí lábẹ́sì bàbá ní àtàwọn ayé bá yé ọ̀pá yé bá yé lórí ọ̀pá bá lórí ẹ̀ṣẹ́ ọ̀pá lórí ẹ̀jẹ̀ ó bá yé gbogbo ọ̀pá bàbá tí wọ́n bá yé fún ẹgbẹ́ mọ́ àwọn gómìnà wọn lọ́dọ̀ wọn àbọ̀ ọ̀pá tó máa ń darí wa bàbá wa ìṣèjì tí ìpínlẹ̀ ìlú ayé ọ̀pá wa rẹ̀ wà lọ́wọ́ pẹ̀lú lórí ẹ̀ kẹ̀ ẹ̀jà fún wa tó ló padà àwọn òṣèlú lórí gbogbo kí gbogbo ń gbé Yorùbá kó máa kó bó ṣe lọ tó lẹ̀ kí ẹ̀sẹ̀ kó máa ló ṣe lọ ẹ̀kọ́ fún ara. a fẹ́ kí bàbá wa bá àgbọ̀n gbólóbì ẹ̀mẹ́ta. Ẹ jẹ́ káwọn èèyàn sún sẹ́yìn kí pírẹ́sì lọ sí ẹ̀ ẹ má sọ̀rọ̀ sí wọn létí ẹjẹ́ tó sọ̀rọ̀ tó wọn. ẹ máa kọ́ Wọ́n ní ẹ dàgbà, wọ́n ní ẹ̀ ní dàgbà ìyá, wọ́n ní ẹ dàgbà ẹ̀ ní dògbó, tó nítumọ̀, gbogbo tẹ̀ ń ṣe yìí, kábíyèsí gẹ́gẹ́ bí bàbá. Bàbá fún ẹ̀mí rẹ̀ nù. Kábíyèsí gẹ́gẹ́ bí bàbá, gbogbo yín ọmọ kábíyèsí lẹ jẹ́. Gbogbo ẹni tó bá wà ń bàjẹ́ pátápátá,
ó wá láti Ìbàdàn ní o, ó wá láti Ọ̀yọ́ ní o, ó wá láti Ifẹ̀ ní o, Ògbómọ̀ṣọ́ ní o, Èkó ní o, Ògùn ní o. Wọ́n ní ọmọ kábíyèsí gbogbo yín jẹ́. Abẹ́ Olúbàdàn ni ó kálukú yín wà. Ohunkóhun tí ó bá ṣẹlẹ̀ tí ó kálukú ọba gbọ́dọ̀ mọ ààrẹ. Bàbá ní kí n sọ fún yín pé Ìgbòho kìí ṣe ẹni tí àwọn ò mọ̀. Bàbá ní kí n sọ fún yín wípé ọmọ kábíyèsí òní Sunday Ìgbòho jẹ́. Wọ́n èyí wọ́n bí tó fi eyín. Gbogbo ohun tí ẹ sọ pátápátá ní kábíyèsí gbọ́. Ṣé ẹ rí ojú oorun nígbà tí ẹ sọ wípé ẹ nígbà tí àwọn èèyàn wọlé wípé kábàá yín pé bàbá òun láti lọ jí bàbá lójú oorun. Ẹ̀yin náà sì dàgbàlagbà ọlọ́run. N92, N93, ẹ bá fẹ́ yọ kọ̀ǹgẹ́, ẹ tí a bá fẹ́ lè sọ tó fọlọ́run. ẹ láà ní dògbò ẹ sọ tó máa ní dògbò fún wa. Tí èèyàn bá dàgbà, máa gbọ́ tí a bá